àwọn ìpàlọ́kápá ẹ̀kọ́ gírí tá a bá mú yangan sẹ́yìn ẹ̀dá ìṣúná èmi fẹ́ kọ́ ọ lọ bẹ̀ báyìí ní èmi o baálé ọkọ mo sọ pé wọn gbọ́dọ̀ fọkọ kan lẹ́mẹ̀ o. orí pẹ̀lú kó lásán lásán ìkejì ajá ni ọ. mo ṣoògùn àìkú fún ọ ní òṣìṣẹ́ sọ ti kú náà ni. ìfẹ́ kẹ́ ẹ tún kankan ṣe o. kéde. owó tá a san fádìgún òun ni mo fẹ́ ká dìgún dá padà fún wa. mo gbéṣẹ́ fún ròdìndín akíndání dání òpònú ara rẹ̀ ọ̀ṣiṣẹ́ àgbàrò tì. ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí wọ́n mọ̀ purọ́ òṣìlẹ̀ ṣé wọ́n máa fi wú orí wọ́n mọ̀ fi purọ́ fún yín ni èmi náà nírú yín lọ́mọ. ìwọ tí ajé ara rẹ bá pọ̀ jù ìwọ́dà. kí ni àkíyèsí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. mo fẹ́ kó mọ̀ wípé olè oníjàgbá kó má ṣe lójú fìrí o. tó bá ti ele gbà lọ́wọ́ yín iná wọn ràn yóò kó bàbá ńlá kó ẹ tí ó kọ rè rú. yóò bá sí ohun tí mo rí lára rẹ èyí ní dúró tì ọ́. ẹni ó bá ní kí làásì òun làásì hàn. ó fẹ́ ṣiṣẹ́ láti fún mi lọ́wọ́ ta ló fẹ́ gbéṣẹ́ fún ẹ kò sẹ́ni lè gbéṣẹ́ fún ẹ ó ti dòkúta sí ẹ lẹ́gbàá. ó túmọ̀ sí wípé bàbá ti ṣe ètùtù àtẹ̀yọ́nú àwọn àgbà wọ́n jáwọ́ lọ́rọ̀ rẹ̀. wọ́n jáwọ́ lọ́rọ̀ rẹ̀. ẹ bá ń ṣàánú rẹ̀ bàbá ẹ dákun. ọjọ́ tí mẹ́mú tó bá tọ̀ sódò báyìí ọjọ́ ni ẹja mọ̀ pé omi ó nírò jura wọn lọ. kèéta wo ló jí. ọ̀rọ̀ á ṣe kèéta rẹ̀ kí ọmọ mọ̀dágbére kó lu lẹ́nu. ṣé bí yàrá wà lílu tó bá yàn sọ̀tún tó bá yàn sóṣì táyé fẹ́ tiẹ̀ tó bá di pé ó ti wá ń dá ẹ̀kùnrin ẹni bá gbé yẹ kó lè tàn kó ṣe kíni kó la wọ ẹṣẹ àbìlú ti wà lára ẹ̀ lè gbọ́n. ìrètí pípẹ́ bí máa ń ṣọkàn láàárẹ̀ ni. gẹ́lẹ́ tí mo wọnú ayé àdìgún lọ́lá dé sínú ayé rẹ̀